abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko asore emergency olorun mustafa mi o la la baro asore emergency kile oni o kotosu eh mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi si se mi o la la baro wa sore emergency olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri bi su dine pa o gbogbo eni ba dije eni wa doro ya kon ja lata ko go re kile oni o potosu kile oni o potosu ina ma jo wa olorun se bi oba kile oni o potosu kile oni o potosu ani kojo oni o koto lo kile oni o potosu olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto o ni eso pe ma pori olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto olorun mustafa mi o la la baro o sore emergency kile oni o koto sọbẹ olorun mustapha ni o ni yàrá kọfà lọ pàṣẹ ìtàjẹ sàdákàlà pàṣẹ ìlẹ òní o kò tó. Gága wù tẹ́ ń bẹ̀ fi hù tàbà tó ara bí Najala Farubi kà á wúrú abánosẹ̀ olórí ogun ayé rẹ lórúkọ Jésù òpin máa dé bá. Kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbó ohun mi. Òní ọjọ́ ajé ẹtẹ́wọ́ síwájú ní orúkọ Olúwa mo sọ fún ọ pé o máa rí tajé ṣe. Amen. Lónìí ọjọ́ ajé lórúkọ Jésù wàá rí tajé ṣe. Amen. Wàá rówó ná. Amen. Wàá rówó lò. Amen. Iṣẹ́ rẹ̀ á dìde. Amen. Olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ máa wá ọ rí. Amen. Àṣẹ òróró tá ń lò lónìí ó máa gbé ọ dìde. Amen. Ọwọ́ Ọlọ́run ó máa kọ sí ọ. Amen. Ó máa fà ọ́ lé aláàánú lọ́wọ́. Amen. Ó máa fà ọ́ lé olóore lọ́wọ́. Amen. Ẹni tí ó ṣàánú rẹ̀ wàá pàdé ẹ̀. Amen. Ó kọ́ ni tuntun lọ́sẹ̀ yìí. Amen. Orí tuntun yẹn wàá kọ́ lọ́sẹ̀ yìí. Amen. Ọlọ́run á bẹ ayé rẹ̀ wò. Amen. Pádé ṣe bí ọba. Amen. Jésù Olúwa wa. Amen. Orúkọ mi ò yípadà apọ́sítẹ́lì yìí náà ni Dr. SMO Mustapha JP Bàbá ṣe bí ọba láti ìjọ Sinocra Golden Church Land of Reality tí olùjọ á wà ní Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Mo ti ya ẹ máa bọ̀ kájọ pàdé o ní Èbúté ìyànjú 2021. Mo tún ti ya àkànṣe ìpàdé àdúrà lẹ́yìn tí bàbá ṣe bí ọba ti jọ dání dé. Wa special program ni pàdé àdúrà lágbára láyé o. Èbúté yíyanjú ìpàdé àdúrà ṣe bí ọba àti ìpàdé bedside 1-2-3. Ìpàdé mẹ́tẹ̀ẹ̀ta yóò gbọ́dọ̀ ṣe ogun ayé rẹ ti. Wáyà nínú ọ̀run máa sọ kalẹ̀ ju ọba rẹ rú. A máa dá ogun ayé rẹ padà. Ìdápadà ogun la kórè ìpàdé àdúrà yìí o. Ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday September 27 títí wọ Sunday October 3 ọdún yìí. Odidi ọjọ́ méje gbáko ni. Ṣé bí ọba headquarters? Ṣé bí ọba bus stop? Gbaremu Idiobi Airport Area Ìbàdàn. Ìránṣẹ́ Ọlọ́run àlàyé. Apọ́sítọ̀ Dr. Simon Mustapha Bàbá ṣé bí ọba. Àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti ìrújú Ọlọ́run ló máa wà ń bẹ̀. Èbúté yíyanjú gbogbo ìṣòro ayé rẹ rẹ̀. Ìwọ náà máa bọ̀jà àjọ pàdé níbẹ̀. Jésù Lọ́lúwa. Jésù oníṣẹ́ ìyanu ọwọ́ agbára rẹ tó
fi ba awon ara igba ni lo ti iyanu de sele laye won gbogbo eni re ti iyanu laaro yi e tewo yin loruko jesu o ya gba amen jesu abi aye re wo amen jesu oluwa wa amen e ka bo si abala ala aku ojumo yes. Oni ojo aje loruko Jesu a o ri ta Jesu amen lo wa dide fun wa amen a bro jide e ka ro nbe ojumo re daddy ati de abala ala o bo se ri ni e ba wo number 1 to wa nbe to eh eni baba ri Joseph ko ba nki o sori ati se ade ori mun di akoronu rara ato ala akoko to nbe mi fo na jaje monday o lo so nipa ti iranse kan to ba re nile akoku pelu anti re ile akoku be ni sir nile anti re be ni sir o la anti e ni o koko sa lo be na lo nu odora se won ni ko se wo o na de gbagi rile ibi to wa fe gba gbogbo e ri poso poso bi abata to mi wa nbe ni baba kan wa so ko mo gba be yen o o ba ton rori gba bomi hey ogun laye abata na lo tu gba gbogbo lele kan ka to fo o sa ja ona ibi ona tori gerege lo de taji lo de taji now ile akoku ile akọ ikotan loju ala o tumo si ai lase yori so iyen tumo si pe ile won ati sase yori o mo nle tori pe ile won ni ile anti re ni now ogun ile yen lo wa le won jade o lo je ki irin ajo re ko ma pe e ri wi pe o n wonu erofo ogun erofo buruju ogun apata lo o n to ba yo kan imi o tun ri bo ba yo kan imi o tun ri o da bi egberin ote ni in ti sere laye won ni gbogbo eti o n ri ye lowo lowo ala re so fun pe ohun ni ti e o yo pada sase yori tori pe yo ma ri ranlowo okunrin kan to sona nikeyin o de ja si gbangba so condition to ko wa fokre bale ala re so pe o pada segun bo ti wu ki ogun le yin ko le to ala re so fun o pe o pada ni aseyori ala ma n to eniyan sona ni ala lolorun lo lati ran mi lowo de bi ti mo wa bayi mi o le fi ala je awon eyan niya mo to sona lone loruko Jesu o ni sina amen eja wo ikeji to eleyi so pe oju opoko na ni ohun tin lo o be ni awon eniyan n pariwo pe e ba mu wori yen ti gbo mo be ni wori yen pelu omo sani waju ohun ati to ka to fo tori elomi na wori na ni to tu gbo mo iyen ba sani waju ohun ase yen o sare lo lasan bo se pada to gbo eyin bayi se lo fa so re mora pe ba n gbe owo mi ati jo wo ati jo bo ki la jo dapo on lo de taji sibe ya to ba ri were ni oju ala to n gbo mo be ko tete gbadura iyen ni pe awon alagbara okoko won se kini won fe operate ni agbegbe e ko lo da ororo le awon omo re lori ko gbadura abo lori awon eso re ka 71 fun abo ko de ka 35 fun isegun gbadura fun isegun ogun awon agba to target omo bibi inu re gbadura abo fun ara re iyen nilo adura to ba ti ru nkan be okoko fe joba laarin ni o to le gba o ni agbara imole pe Jesu o de ma tu osile e tewo bayi emi n wi loruko oluwa ti o da aye ati orun gbogbo n ba n be ninu igbekun loruko Jesu olorun tu osile amen Jesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wasore imajesi kile oni opotosu olorun alagbara oba ti o yi pada oluwa mo jade lati ro oro re jade tori akosile iwe mimo ni pe ara oro re jade o de mu won lara da omo beni to gba mi yi ara kunrin to gba mi mommy ati daddy mo ro oro olorun si aye re o ya gba iyanu re amen mo mo daju daju pe ororo re yo ti wa ni to si re ororo re yo ti wa ni to si re ororo ye lo fi sami si atari re ni owo yi ase oju re yo wonu e wa de jade togo togo akope e mo fowo kan ni ororo mi e mo se wuli mi ni bi leyin igba to ba ta oro ni owuro yi kajagaja o e do ikede gbogbo
gbogbo ipenu ti o ta ni sile nitori re orun kansu e amen ya ribi agwada bila sali avaru kinna e lauda ara kadima to di avaruha emi soro bi woli ni oruko onuwa ti o da aye ati orun gbogbo ibi ti e to re ba wa Olorun yo gba fun oruko Jesu. Amen. Wa de se bi oba. Amen. Jesu Oluwa wa. Amen. Mo fe ra ase jade. Mi o mo nkan to ni lokan lo se yi. Gbogbo eyan lo ma ni penu, gbogbo awon to ba ni ojo waju. To ba ti ji laaro, won ni plan. Won ni penu okan. Won ro ni okan won lo to be ri pe Imura ya ti eniyan ne sugba Olorun lo ne idahun ahan eniyan le mura okan Olorun lo ne idahun ahan idini yi ti a fi connect papo ire lo mo npon ire enikan o le dase onilo ki ire ko pon ire adua ko wonu adua Jesu ni e ma gbadua ni gbagbogbo lai simi ati lai sare we look ni ori keji de logo ese kini lo so be e gbo mi dada won ni bi ti adua ife gbe olo sugbo adua je nti o ki su eniyan adua re gbo je ni igba gbogbo adua re gbo je lojo ojumo adua re je o je ohun to gbo fi se agbara ni o kan aya re ti a ko gbodo ma se awon to n gbo program lati ibere won ti mo to ti se ni inu aye won iwo to se ngbo mi dada ki sinu adua patapata nkan ti be lokan re to fe ko lohun ko se yen ajo fe ba olorun soro mo de mo pe en to pe mi to yan mi to ran mi ni se ipinu ayo ti be ni oka yen owa sa yen amen leri adam jani fi rubi kasa no be handa wa di la ba dokenia ni oruko oluwa to da ye ati oro ipinu okan to wa ni okan re yen ipinu ayo ti nbe ni okan re yen ipinu ogo ti o ni yen o ma wa si imuse amen se ma ti e wa nbe ohun elo re ni mo so ni josi mo ni ni gbogbo igba ni agbodo ma ni ohun elo ti a o lo bi apere igbagbo tori ojo ti ogun ba le lojo ti ogun le mo ni Eliza olohun ija lowo ni ma tu wa ni owo re olohun ija re nigba to de ti odo ti ona di ohun ija to wa lowo e ni agbada Elijah mantu to wa lowo e o na ni agbada ti nbe lowo re o ni mantu ti nbe lowo re to nilo ni ojo ija je ki mantu yen ko wa legbe re ma gba bi pe ise nbe lori e ti a o se be ni o nbe lori e ta o se wa pa ti iyanu ni asale ma gba bi pe on tesiwaju eyin te ngbo wakati iyanu omo wa ni Facebook ni ojojumo la ago melo ago meje abo ni Facebook ni asale the same Facebook ba se bi oba prayers link adua aro ati ale adua aro ati ale ni igba gbogbo la o ma gbadura titi a o fi bo olohun ran mi si awon kan loni tori pe akoko ti to ta fe siwe ranti kan won to ba wa be te wa siwaju leri ada barikin dafa emi soro bi woli ta fi ase fun lati oke loruko Jesu ipinu okan re yen o ma te olowo amen o gbadon ni ipinu okan ti o ba ni ipinu okan kini plan to wa ni ngba na kini plan re fojo waju re awon to ni plan fojo waju won ipinu okan ni awon to be se nkan kan ipinu okan ni awon to ya plan sile ipinu okan ni kini ipinu re be yo ba kole ako ya plan bo se ma ko awa siro iye ti o na ni ko to di ko bere ohun ti o fe se o ma mo wait e to le gbe boya romani palo self contained ni agbara e gbe o ma ti mo siro e to ba je pe 3 bedroom lo le gbe apartment kan o ma siro e to ba je wi pe 4 bedroom flat ni o ma gbe to ba je pe duplex lo le gbe o ma gbe to ba je pe estate lo fe ko wa koko siro ohun ti yo na ni to ba ni pinu okan kini mo fe gbadua le lori to ba ni pinu okan tele be si ma ni pinu okan bayi
on ton fe se tori pe mo fe di ni edidi omo benin ye won ni ipinu okan lo se ba mi re ko e pade to sele ninu ewe Matthew ni ori kesan e wo ese kokan le logun Matthew chapter 9 and verse 21 e ba mi wo e gbe jade kilo wi nitori na wi ninu ara re pe o wi ninu ara re ipinu okan ni pe bi mo ba sa le fi owo kan so re tin ba le fo owo kan tin ba le o mi pe ni ojo ye that woman ti o ba ri Jesu for what can he say tia soe ni ojo yen ko le ri miracle kan because he pinwa kan ni pe to won ba le jaja struggle to for what can he say tia soe kini pinu re yes ara mi o da ipinwa kan ni yen igba to de ri Jesu to for what can he say tia soe ni ojo na ni ara e da lo castori yen dara ni ojo na ni ko di ojo keji ni oju ese loju koroju gbogbo awon eyan ri yanu e awon kan duro de o won fe won to mu bo e kan na oro e soke e gbe na soke lari adafa ase anu ko wonu ororo yen lo amen mantu ya fe lo lo se yi be ni ise apostle ori keji ise apostle ori keji o ka laaro yi lati bere dope o ka lori mantu yen o wa ma gbadu asi to ba ti di on the one ojo Friday wa tebo mi o ma wa ninu omi filembe ni ojo Friday filembe ni ojo Saturday laaro Sunday la to fajade mama to yin sona o gbodo je ni yan o gbodo je ni tori pe ni on the one yen ni adura pataki ti Oluwa ni ka gba o ma bere on the one hey o ma ni agbara ipade to bere laaro yi ta pe ni ebute yin yanju ta se ni ojo meje bako o di Sunday koto pari ago meje abo la ma bere ago mewa abo a soro fo wa pada si bi sere o ma ni agbara pupo ipade ebute yanju o la ma se wo beseda ninu e lo kisi o papo kai gbogbo eni gbo mi ami rada mo soro bi wo lo lorun olaye laruko Jesus aye re ma dide amen aye ra dide amen aye ra dide aye ra dide aye ra dide oluwa ni gbadura gbadura fun awon eniyan mi I say gbedide for 70 days ama wo ni o se ti so suma jemone ti se October e tewa mo wi laruko wa aye ra dide amen Jesus oluwa wa amen oruko yin ati bi ti e tin pe Funmilayo lati ilu America Funmilayo lati America okay kini ti Oluwa se fun yin ah nkan t'Olorun se laye mi o po gan o baigba ti mo fin nigba ta kokko mo mi mi lo ni ki ma gbo se bi oba bo mi o fi okan ti gbo awon prayer ba yen ma n fi li pe won ko si to real ninu gbogbo won jare baba to ya mo sa bere si ni gbo fun ara mi gba mo wa Nigeria mo n gbo fun ara mi tori ni 2018 emi ati mom mi lo fun US interview won fun mom mi eyan kan na lo se fun ara meji won fun mom mi won fun emi awon tin gbo ri wo ti won bo message ti wa wi pe mom mi nikan lo ma fun won ni fun mi so gbogbo yen na lemi na gbo lo sibe pe oku ti ni won ni fun mi loto gba to wa di towards kama fi pari covid yen mommy wa ni awo de ma gbo se bi oba won ni ewo mu ni interest ninu gbogbo awon ko bayen emi fun ara mi ma n gbadura ti ba ti gbadura so Olorun ma n gbo mi ni interest mi mo kon na bo se ya niyan to ba ti egbe won ni ma n so won ko ma ji mi ni pe oya oya je ka gbo se bi oba ma sa so mi to wa tin gbo yen ma tun gbagbe sun lo to ya mo wa bere si ni gbo fun ara mi ma ma gbo ma ma gbo mo ba so fun daddy pe daddy mo ma fe lo fun interview US interview ori phone WhatsApp mo ti send e si won won it is success it is successful already won o ke sa pa to tun ya won tun change the date mi mo tun sare send message gba en daddy so pa won lo si Jerusalem well, Jerusalem ni May 20 be ni May 27 yeah want to change the date to May 27 yen gongon mba to say send message daddy but daddy will reply message me yen mo sha lo pelu gbagbo mo gba we mo gba daddy gbo she daddy ni ka ma se ni mo se mo sise reke mo sise mansu everything mo sha se gbogbo e mba ti ma wa de embassy lojo na
oyinbo yen o dayan lohun lowo ni o bi mi se nwole o kon deny awon eyan mo ka wa gbadura loko mo ni wo lo mi o fe bo siwaju eni yi eni to deny awon eyan yi ma de ko bo siwaju e mo sa wa lori kiun be mo duro eni e wa wo mi lati inu kubiku eye mo tun so loko mo ni o ba wo mi ju be lo lagbara olo mo duro siwaju e iwaju bo mi ni ma bo si daddy lo to iwaju eni ni mo bo si bi mo se bo siwaju e be wa bere si ni ba mi mo ni wo lo mo de ni mo fe bo siwaju eni yi daddy ko bere question ju lowo mi to to fun ni visa be that was real buddy be ni daddy mo ti wa la America bayi hallelujah iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe lo ni oju aje gbogbo eni to ra mi seda aye re ke igberide o amen lo ni oju aje agali se bi oba o bi o laleju amen o eni kan ni boda e se are pe 10 times ke de te love ati like e se are pe 10 times ati wonu osu ke wa lo osu eri ni Femi ati yin gbogbo eni to ra mi seda ani aye yin kan igbedide o amen ani e o ne jabo mo amen o se yo pe yin o amen e o se bi oba lose amen e o se bi oba lose amen gbogbo eni ba lo ma demi ati yin duro lose yi olorun se bi oba oya ko koju dasi amen mama kan so testimony kan ni Eko ni ana very powerful testimony of ma aburo re kan mama yen na o le mo wo mi lola bayi aburo won kan won ti so fun pe o ma ba oyuku ojo tin robi ni osodi ibe ni oyi ti ko o si ku sibe won wa park oku e sile le nibi tan park oku e si iyen wa ku oni program ni ojo Thursday o wa ra omi se bi obe yo kan bo se debe awon yen ba ni pe ko le gbe mo po ti doku o ni loju ese lo mu igo o fogo mo gana ba pe gbogbo won ba sa lo pe werede oni loju ese lo ba fa aso ku loju e o n ba wo mi du pe ani ronka o ni ku loju ese ronka dide eni kan be bi ero ibi ti o ta ti ro wi pe yo se mo la lo se yi bo ba ji o sami bi o wa e je jesu ro dano amen mo gbadura fun gbogbo ira to wo mi to de n gbo mi loruko jesu anu ma gbe odide amen ma gbe sare dide amen ma gbe oko re dide amen ma gbe omo re dide amen loruko jesu mo gbadura angeli se bi oba loruko jesu o ma be owo ni oruko jesu kristo oluwa wa amen alanu ni o jesu alanu ni o alanu ni o jesu alanu ni o boju wole ko sanu mi alanu ni o oya alanu ni alanu ni o jesu alanu ni o boju wole ko sanu mi alanu ni o mama pariwo baba pariwo alanu anu alanu anu gbe mi dide laarin awon egbe mi so da duwa oruko jesu oruko jesu oruko jesu emi mi mo aye aye alanu alanu oruko ju wole ko sanu mi sanu mi sanu mi sanu mi ola sanu mi aye aye sanu mi ola sanu mi ola sanu mi ola sanu mi ola sanu fun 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 mi aye aye sanu fun mi ola sanu fun mi ile baba ile iya ola sanu fun mi ola sanu fun mi ola sanu fun mi ni oruko jesu ti sora wa ibe ni lo won sanu fa won ti o yo sanu fun ninu awon to ma sanu fun leni loruko jesu o ma je kan ninu won amen sare pariwo Olorun anu Olorun anu fi anu gbe mi dide oye sada duwa oruko jesu oruko jesu oruko jesu e mi mi mo aye aye Olorun anu Olorun anu fi anu gbe mi dide ora mi gbe mi dide fi anu gbe mi dide fi anu gbe mi dide ora sada duwa ora sada gbe mi dide ni oruko jesu ti so wa wa amen oni fi owo agbara re di mi mu mo mere ni ajo yi titi dope loruko jesu owo anu olorun oya ko gbe aye re dide amen ami lo ma tele ami loruko jesu owo olorun owo olorun owo olorun oya ko gbe dide amen yo ba le sami meje pelu fo soke mama baba to gbagbo loruko jesu owo olorun ma kan amen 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 amen
Jesu. Agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je. Oh! Ninu irin ajo mi be ni mo kore mo to ka se ka bare ebe aje na ida woro de nuno a ka be ni de Jesu lo ta mi na isegun daju a mo fe ri Jesu ki ma wo jure ki ma ko ri tete ni pa ore e ni nu ko ni ki go so ke we mo ba I ya sa mo te ri e mi egbo gbogbo eniyan mo soro bi woli olorun alaye gbogbo agbara to lo wo da duro loruko Jesu ina ma jo won amen emi mo lojo aje se ororo re nbe nbe ko ri da mu dile igalafa nu galaba no di alaba ori aba no teli ina java ki ti ko agbagbo ni o emi soro bi woli mo wi fu ope aye re ma dide amen Egboni o ni agbara kaka la won fi de bute yin yanju mo wi loruko Oluwa to da aye ati orun ebute yin yanju re o ma debe amen ni o so yi wa debe amen e wo fi tara gbadura e tawo mejeji e wa pariwo Oluwa to isise mi mo me de bute yanju mi o ya duwa o pa Jesu o pa Jesu o pa Jesu sebi oba amen ogo ya jade amen eri edaju amen olo ma leri amen o diri be amen yes oluwa wa amen agbara ti mo nilo ti ma fi bori ota emi awon woli agbara ni israeli tani nba mi o emi so a so tele fun oba ipe ayere ma dide amen ayere afo amen wara nugba amen yes oluwa wa amen toju oro yen ma bless e ma de ran ase sibe wa de anu etara ki o se ko to pari wa ri oju rere mo pe mande one o se lo ma gbe wa wo osu tutu be ni ma je mu ni ma je mu ni loruko oluwa to daye ati orun mo so fun o pe ayere ma fo amen adua pataki ni mo fe fi ose igba tori pe ose na la ma nso re majemu enikan lohun o ti gbori pe wo lonjo re majemu
o so su la ma san egberun kan ori kan awon kan te ma san tun so to mo won be ni bo lo ba se fun yan lagbara mo ba kan mo mo kan ni o lo won te le san 1000 naira o lo lo won ti buku fun ju 1000 naira lo mo ni ko lewo a kan pe ni ori kan 1000 to ba le se ju be lo iyen na da o se yi na la o se kini o la o se nitori ati san owo awon radio wa eyin le se bo wi fun oloruko oluwa bi o se san re majemu yen emi fi da oloju pe awon majemu ogo majemu ayo to nbe ninu aye re loruko Jesus won wa si imuse amen won wa si imuse amen wa de se bi oba amen leyin ba se nba program ebute yan ju lo to ba ti di ojo Friday on the 1 gbogbo branches pata lo ma ni program ojo meta won se Friday won a de se ni Saturday a wa pari e se ojo Sunday tin se on the 3rd a wa je anointing service general 1 lo ma je ojo yen la do roro Jordan ni gbogbo branches wa pata to wa Nigeria ati abroad kari abori adanu geba e gba mi gbogbo eniyan gbogbo agba to lo ni dide yen agbara to lo ni jo eyan agbara yen ma da san amen oju ma ti won amen oju ma ti won amen iwo na ni testimony amen to de dara fun amen ko number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message so relay 080 820 8888 loruko Jesu wa ri anugba amen lorun ba fi si olokan lati so ko fun ise iranse yi o fe san ida mewa o fe san ore abo fe san ore majemu re ibo la ma se si e ba e ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank san ore majemu re sibe egberun kan ori kan okan kan loruko Oluwa to da aye ati orun ise re ye ti won foju di lowo lowo ise yen ma dide amen ise re ti erun ba o yen ise yen o ni wale ise yen ma dide amen omo re yen omo yen ma dide amen oko re yen o ma dide amen iyawo re o ma dide amen aye re ma netuma amen o de ma dara fun o amen wa de se bi oba amen o yen lojo ebi oni ati e ten se wedding anniversary mo gbadura fun yin loruko lu aye re ma fun amen aye re ma netuma amen ibe yawo re ma netuma amen o de ma dara fun yin amen happy birthday and happy wedding anniversary loruko Jesu wa ri anugba amen okara bale amen wa de se bi oba na mo ya matu ye simo mo ya pere agbe ye simo mo de ya oru ye simo mo ra agbara wonu e o ya ko wonu e amen agbara isegun itusile idande agbara abo agbara ise abi ati yanu agbara ojure ati anu lati orun wa o ya ko sokale amen o wonu e lo amen wonu e lo amen oya wonu e oya wonu e oya wonu e oya wonu e wonu e oya ko di otun amen wa de se bi oba amen o ma dara fun amen be ni yori amen Jesu Oluwa wa amen ma gbagbe kai si apostoli ori keji si ori mantu yen laaro e Friday la tebo me to ba di Sunday la pari e loruko Jesu wa ri anugba amen oju sani ka so fun pe emi gogo le ri ko se ipade adura leyin ti baba se bi oba ti jordani de one special program ni pade adura lagbara laye o ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 wa ipade meteta yo gbodo se ogwaye re ti wala ina ro ma so kale ju oba re ru ama da ogwaye re pada ida pada ogun la kore pade adura ye o o ma bere lojo monday september 27 titi wa sunday october 3 adun yi odidi ojo meje
ko ni ni se bi oba headquarters se bi oba bus stop dare mi di obi airport area ibadan iran se olorun alaye apostle doctor samuel mustafa baba se bi oba atopolope ku ati ruju olorun lo ma wa nbe ebute yiyanju gogo esoro aye rere o iwo na ma bo jajo pade nibe jesus loluwa